Àwọn ilé ìta kan máa ti pílà ẹ̀ kalẹ̀ òun làwọn ilé ibi tí fóyé floor foundation ibi tó ti bẹ̀rẹ̀ lélé ibi tá a dé ní for now so a dẹ̀ ti five bag tí mo sọ pé àgbà yẹn ó sì kú bá bíi one bag níta tá a ti kó wọlé bẹ́ẹ̀ yẹn nígbà tá a mí sì tán so àwọn tá a fi wọ́ lélé. Láti ẹyọ kan tó dá wà lẹ́gbẹ̀ẹ́ àti wọ́n ohun tán àti ilé ìwọ́n kò ṣe jẹ́ so inú àwọn márùn-ún ìsìn fúláàtì kan ló ṣẹ̀ṣẹ̀ yọrí tá a ti wọ́ tán báyìí fúláàtì kejì níṣẹ́ tó tá à ń wọlẹ̀ ó yẹ kí n tó wà ń tà yẹn kó wọ́ fúláàtì kejì yìí ó yẹ kó wọ́ tán kó wọ́ kékeré tó kù láàrin fúláàtì kejì kó wọ́ tán so ìyẹ̀pọ̀ wa kékeré tó kù tá a bá kó tán tó wá gbogbo bá ṣe lè mí ìsẹ̀ àmì síbi three bag yẹn bọ́tà bá lè mí ṣe àti pé ó dọ̀la nìyẹn ká tó tún ṣe iṣẹ́ mi.